الحمد لله نحمده ونستعينه ونستغفره ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلل فلا هادي له أشهد أن لا إله إلا الله وحده لا شريك له وأشهد أن محمدا عبده ورسوله أما بعد. نتسواجو إنو ترى مدارج السالكين تي الإمام ابن القيم الجوزية رحمه الله تعالى أنصر نقا إبتي الخوف إبروا لبي جوسف الله جل سبحانه وتعالى. Ìpín nínú ìjọsìn a gbọ́dọ̀ máa ṣe fúlùwà wa ọ̀nà al-khawf ìmọ̀ bẹ̀rù Allah jalla subhanahu wa ta'ala. Dukkan tí ó bá bẹ̀rù Allah níbi ìjọsìn fún kò ní mọ rírì rẹ̀, kò ní yàgò fún máṣe Allah olóńtàn ni ó fẹ́ máa ṣe. Àti kà á síwájú ọ̀rọ̀ débi ìbáṣepọ̀ àti ìyàtọ̀ tó wà láàrin al-khawf, kalimatu al-khawf àti àwọn kalimat tó jọ nínú èdè Lárúbáwá tá a sì máa ń lò nínú èdè sharia. Irú náà ni al-wajal, irú náà ni al-khashya, irú náà ni ar-rahba, al-hayba àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. So agbẹnudébi ọ̀rọ̀ كما وفا أبو القاسم الجنيد أن الخوف توقع العقوبة على مجاري الأنفاس. وانت بصر نقول الخوف إبرو يوم مو العقوبة إدياجة يوم مو على مجاري الأنفاس لوري بي ميمي سوكي mímí sílẹ̀ bó bá ṣe ń lọ. Al-anfas jama'u an-nafas, ìmísókè ìmísílẹ̀ olóúnjẹ́ an-nafasu. Bá a ṣe ń mí sílẹ̀ tá à ń mí sókè a máa bẹ̀rù pé ìjọ kan mà ní títà mà lè dé, ìjọ kan láà mà ní lè mí sókè mà, láà mà ní lè mí sílẹ̀ mà. Títẹ́ bábọ̀ ti dé kí ni ó ṣẹlẹ̀ lẹ́yìn rẹ̀. So àpẹẹrẹ al-khawf nìyẹn. Al-khawf ni ó máa rán wa létí pé mímí sókè mímí sílẹ̀ wa ìjọkan tí kò ní tẹ̀síwájú mọ́. Ìyẹn yóò wá máa jẹ́ kí a múra sí iṣẹ́ olóore, yóò jẹ́ ká máa bẹ̀rù ìyà tó ń bẹ lọ́dọ̀ Allah jalla subhanahu, yóò sì jẹ́ kí a lè máa ṣe láti máa jìnnà sí àwọn àwà tí ó dá. Wákìl ẹlòmí nínú àwọn olùmọ̀ wọ́n ní al-khawf ittirabul qalbi wa harakatuhu min tadhakkuril makhuf. Wọ́n ní al-khawf ìbẹ̀rù òun náà ni ìkọlù kọgbà tó mọ́ ṣẹlẹ̀ sọ́kàn, wa harakatuhu àti sísákiri ọkàn min tadhakkuril makhuf nígbà tọ́kàn bá rántí pé nǹkan bẹ̀rù kan máa ń bẹ wájú, iná máa ń bẹ, jahannama máa ń bẹ, ìyà máa ń bẹ lọ́dọ̀ Ọlọ́run, tọ́kàn wa máa sákiri, tọ́kàn ò ní balẹ̀. Ìkànnì àwọn olùmọ̀ wọ́n ní túmọ̀ al-khawf nìyẹn. Wákìl ẹlòmíì nínú àwọn olùmọ̀ wọ́n ní al-khawf harbul qalbi min hululil makruhi inda istish'arihi. Wọ́n ní o náà ni ìgbé ọkàn sá àbí sísá tí ọkàn tó máa ń sá min hululil makruh nígbà tí n tọ́kàn ọ̀fẹ́ tó bá ṣẹlẹ̀ gbì ọkàn wà sákúrò mẹ́ inda istish'arihi nígbà tọ́kàn bá ń fura mọ̀ pé nǹkan tí ó dá ó fẹ́ ṣẹlẹ̀ àbó ti ṣẹlẹ̀. Eléyìí náà ni àwọn ìtumọ̀ mẹ́rin èyí tí wọ́n fún al-khawf. Tá bá wo àwọn ìtumọ̀ yẹn papọ̀ níbẹ̀ yẹn a rí pé al-khawf
ó ní ṣe pẹ̀lú ìgbárasá ìgbọ́kànsá ìsákúrò níbi táàfẹ́ ó ní ṣe pẹ̀lú ká máa bẹ̀rù ká gbé ọkàn wa kú níbi tí ìtọ́kàn wa ò fẹ́ táàfẹ́ kó jẹ́ sábàbí ìyà fún so mùsùlùmí a ní bùkátà sí khawf nínú gbèsè ayé wa àwọn tó máa ń sọ pé àwọn ò sin Ọlọ́run ọba nítorí iná àwọn ò sin Ọlọ́run ọba nítorí ìyà tó ń bẹ lọ́dọ̀ rẹ̀ ọ̀rọ̀ burúkú lọ̀rọ̀ yẹn a máa ń sin Ọlọ́run ọba nítorí pé a fẹ́ wọ̀ náà wọ́n ní wattaqun nara allati u'iddat lil kafirin lọ́wọ́ ní ẹ bẹ̀rù náà èyí tá a ti pa lẹ́sẹ̀ tá a ti pèsè fáwọn kèfèrí ó ní ẹ bẹ̀rù rẹ̀ Olúwa tó dá iná ló ní ẹ bẹ̀rù ẹ̀ fattaqun nara Ànábì sallallahu alaihi wasallam wattaqun nara walau bi shiqqi tamra Ànábì ní ẹ máa bẹ̀rù náà ó dà kó jẹ́ pẹ̀lú awọ ẹ̀dẹ̀bínú kan so a máa ń bẹ̀rù náà o a máa ń gbọ́kàn sákò níbi ìyà náà gbọ́dọ̀ bẹ̀rù náà iná jahannama narullahil muqada iná Olúwa tó ti kò allati tattali'u ala al-af'ida iná tó máa ń jóni dọ́kàn iná tó máa ń jóni dínú egun ó tó bẹ̀rù abúlúwa Olúwa má jà wọ̀ná tá bá ń sọ̀rọ̀ nípa ìbẹ̀rù al-khawf ní ìpele alákọ̀ọ́kọ́ òun ló sì pàtàkì jù nínú gbogbo kíni o ní gbogbo ìpele ìbẹ̀rù ìpele tó tẹ̀lé ìpele tó tún lékè kàjú al-khawf lọ òun náà ni al-khashya ìbẹ̀rù ọkàn ìbẹ̀rù tó ti inú mà tó tinú rẹ̀ jáde tí ẹ̀ tó ní al-khashya al-khawf ó ṣáájú rẹ̀ al-khawf olómọ bí al-khashya ìbẹ̀rù tọkàntọkàn ìbẹ̀rù pé wọ́n rí mi mú rí mi màmá bẹ̀rù Ọlọ́run wọ́n wà ní kọ̀kọ̀ wọ́n wà ní gbangba màmá bẹ̀rù Ọlọ́run kọ́ra kí n má gbára mi sá kí n má gbọ́kàn mi sá màmá bẹ̀rù Ọlọ́run wọ́n ní al-khashya akhassu min al-khawf tá bá ń sọ̀rọ̀ nípa al-khashya ó wà akhas ó wà more specific ó tún ọ̀rọ̀ ó fà sínú ju al-khawf lọ al-khawf awsa'u minhu aw minha al-khawf ó kẹnu ju al-khashya lọ so ziyadatul khawf aw ziyadatu ala al-khawf ó ní al-khashya ìpele tó tún ṣe gíní o tó tún ju al-khawf lọ ó ní al-khashya èyàn ò lè jẹ́ minal khashi'in èyàn ò lè jẹ́ kan nínú àwọn ahlul khashya àfi kó jẹ́ yí pé al-khawf ti ṣáájú kí wọ́n sọ ń pa rẹ̀ wọ́n ní fa inal khashyata wọ́n ní fa inal khashyata lil ulama billah wọ́n láwọn tó mọ Allah àwọn tó nímọ̀ ń pa Allah àwọn tí Allah tí ó yé dáadáa nínú àwọn ẹ̀dá Ọlọ́run ọba àwọn ọmọ ní al-khashya famin alamatil ilmi al-khashyatu ajẹ́gbẹ́ lára pé èyàn ní ìmọ̀ ó ní pé èyàn máa ní khashya qala Allahu ta'ala Olúwa tó ga jùlọ ó sọ nínú al-Qur'an ó ní innama yakhsha Allaha min ibadihi al-ulama innama yakhsha Allaha min ibadihi al-ulama'u Olúwa ní dájúdájú àwọn tí wọ́n ń bẹ̀rù Allah tàbí ń bẹ̀rù Allah nínú àwọn ẹrú Allah ó náà làwọn onímímà ẹni tí ó bá nímà kọdìlà yakhsha Allah kò lè bẹ̀rù Allah so al-khashya ó máa ń lọ pẹ̀lú ìmà nínú Allah èyàn máa nímà pa Allah èyàn fi ní khashya ìdí ni ẹ̀tọ́ yẹ pé al-khashya ziyada àlékún ni lórí al-khawf wọ́n ní fahiya khawfun
مقرون بمعرفة طبعا نكا شي تعريف الخشية أجاك الخشية خوف كاني ìbẹ̀rù kan ni tó lọ pẹ̀lú rẹ̀ al-ma'rifa tí ma ń bẹ pẹ̀lú mujarradu khawfu kí ní ma mujarradu àwọn al-khaifin abẹ̀rù Ọlọ́run ẹlòmí lè máa ní ó sábẹ̀rù náà jahannama ṣùgbọ́n tí ma bá ti ń bẹ pẹ̀lú al-khawfu yẹn ó ti dàdí khashya ìdí ni ẹgbẹ́ ní agbami tawhid àwọn afá ma ń sọ sùpínyà láàrin al-khawf wal-khashya ẹwọ́n ní usulu thalatha al-imam Muhammad ibn Abdul Wahhab rahimahullah nígbàtán sọ min anwa'i al-ibadati allati tajuzu lillahi wahdahu ìran ìjọsìn tẹ́gbólú ẹdẹ́dà nìkan ló tọ́ sí wọ́n sọ al-khawf lọ́tọ̀ wọ́n sọ al-khashya lọ́tọ̀ wọ́n sọ ar-rahba lọ́tọ̀ torí pé àwọn nǹkan yẹn gẹ́gẹ́ al-imam Ibn Qayyim sí sọ́nù tírà tá ń ká yìí mutakọ́ríwá fìlìmáànà ni kìí ṣe mutaradifat kìí ṣe ọ̀rọ̀ tá sọ pé a lè fi lè jírò ilé ìtumọ̀ wọn súnmọ́ra wọn ni wọ́n yàtọ̀ síra wọn afáàní falkhawfu harakatu tó wá níbẹ̀ alkhawf haraka alkhawfu ní haraka ó ní kálọkábọ̀ movement ul alkhawf wal khashyatu alìjìmáà so wà lọ́kọ́ ṣàdọ̀nà alìjìmáà ìsúnkì kí nǹkan súnkì kó papọ̀ sójú kan ó ní alìkọ́ṣà so alìkọ́fù mọ́ lọ yóò mọ́ bọ̀ ṣùgbọ́n alìkọ́ṣà yóò súnkì sí ojú kan ní wọ́n ni wà lè inqibad wasukun ìsúrakì wasukun àti ìpalọ́lọ́ ó ní alìkọ́ṣà wọ́n ni fa'ina alladhi yara al-aduwa fápẹ̀rẹ̀ ẹni tó rí ọ̀tá wàsẹ́yìn àbí àgbàrá omi tó ń bọ̀ wà náà wà zálìkà àbí tó jọ láwù halatan nǹkan méjì ló lè ṣe pẹ̀lú ọ̀tá tó rí yẹn àbí àgbàrá òjò tó rí ihdahuma nǹkan alákọ̀ọ́kọ́ harakatu lil harbi minhu nínú kó gbìyànjú àti sá fún ọ̀tá tó ń bọ̀ tàbí àgbàrá òjò tó ń bọ̀ wọ́n ní wa hiya halatul khawf ìyẹn ni ibùsọ̀ àbí agbègbè àbí condition al-khawf wàtàníyà nǹkan kejì tí yẹn lè ṣe ó ní sukunuhu wa qararuhu fi makani la yasri ilayhi fihi kéèyàn lọ sápamọ́ sáàyè kan èyàn lọ farabalẹ̀ sáàyè kan tọ́tàyè tí ò ti lè dé báyàn àbí tí àgbàrá òjò yẹn tí ò ní lè dé wa hiya al-khashya ìyẹn al-khashya so al-khaifu ma sálọ ṣùgbọ́n al-khashi olùbẹ̀rù Allah pẹ̀lú khashya wọ́n rà dúkù síwẹ̀ kan yóò sì wọ́n bẹ̀rù Allah jalla subhanahu wa ta'ala so ilé náà ni ìyàtọ̀ tó mẹ́ láàrin al-khawf wal-khashya pẹ̀lú tá sọ yìí a ti rí pé tá bá ní khawf tá bá ní al-khawf ó yẹ ká tó ṣiṣẹ́ lórí kí khawf mọ́ di kí ni o kó mọ́ di al-khashya àwọn ọmọ àti al-khawfu yìí àti al-khashya yìí àtàwọn tó kù tá tó mọ́ ká láwọn jókòó tó ń bọ̀ gbogbo ẹ̀ pátápátá kò tọ́ sẹ́lòmí lẹ́yìn Allah so a gbọ́dọ̀ máa bẹ̀rù ẹlòmí lẹ́yìn Allah ní ti bẹ̀rù tòótọ́ lápẹ́ ti ìbẹ̀rù tí a dámọ́ ni kò sí láìfi bẹ̀ kíyàn rí jù kò fèrè sí kíyàn rí kìnnù kò fèrè sí kí ilé fẹ́ ya kíyàn sákò ní ilé gbogbo àwọn yẹn tí a dámọ́ nìyẹn ṣùgbọ́n bẹ̀rù pé àbá yí ẹjẹ́ lù ní o ní sórí lé lù í o mọ̀ mí òun kíní kan òun àgbọ́dọ̀ bẹ̀rù àwọn èèyàn báwọn ìmọ̀ bẹ̀rù àwọn tó bá ń dúkòkò pé ayé wa ò ní dá àwọn báyé wa jẹ́ ni àwọn sọ́ọ́díwèrè àwọn sọ́ọ́dí nǹkan kí nǹkan àwọn oníjárí kíní kan ìmọ̀ bẹ̀rù wọn ẹ̀bọ̀ la ṣe pẹ̀lú Allah jalla subhanahu wa ta'ala tí bẹ̀rù rú àwọn èèyàn yẹn ìbẹ̀rù tá a ní sùúrù àwọn èèyàn yẹn tó wá tó wá ń débi yí pé ó mú khashya dání ó ti lékún nínú ẹbọ nìyẹn abẹ́lú àwa kó mọ́ ṣe wá lẹ́lẹ́bọ̀ ní gbogbo ọ̀nà pátápátá wa sallallahu ala nabiyyina muhammadin wa alihi wa sahbihi ajma'in assalamu alaikum wa rahmatullahi wa barakatuh